mo ki apa mi mo si ti won ku roju baba mi apa mi ti mo bi to ta o da pon apa wa gbeju do ma baba wa eni olohun baba amza le ko ni agbeju do ma mo ki ku roju baba to lo mo wa pada sile mo ki baba wa sogodo ti baba wa da gbogbo eru yi ka le kun yi ama aba mi ti se ladua fun yi ipo olohun o dikun amen ngba won wi be ko olohun o dikun eru gogo wo fe ba mi mo ara ti le kene pe apa mi lagbagi aba wa gani lagbagi adaballahu hayata won baba wa ni ayi adua tu won se fun awon ni pe aba dun le gani olohun o dikun ruri amo olohun mo bo gbe le kana lo wa bi mi lokan ba le pe bi baba mukaddama agba ti ti olohun o dikun àmọ́ ọlọ́run ọba yín gbé amen mo kí ẹ̀yin náà ọlọ́run ọba yín gbé amen mo wá padà sọ́dọ̀ apá mi ọ̀rẹ́ mi apá mi ni ọ̀rẹ́ mi ni ó ti má wa la a ti rí lọ́dọ̀ àwọn bàbá wa ọmọ wọn láàánú ẹbí wa àmọ́ àwọn bàbá àwọn kan kò mọ́ bàbá wọn láàánú ọ̀dọ́ ọmọọmọ wọn náà la kí ni nǹkan o kò sẹ́ni tí bàbá mi Sollati ò lè kúlẹ̀ fún lè sàrù mi bí ẹ bá lọ́ máa fọ́ àwọn lè sàrù mi máa kúlẹ̀ fún èèyàn máa wá òkè bá fọ́ nídájú tó yín tún rálẹ̀ fáwọn kan ìrálẹ̀ ẹjọ́ náà lè yín ló kú lónìí yìí o èyí tí mo fi láàpá mi mo darí ọ̀rọ̀ padà sọ́dọ̀ wọn ibi mo kọ́kọ́ yà lágbàjì lọ́dọ̀ àfa àwọn gáálí wọ́n tó wí ọ̀rọ̀ ọjẹ́ mi lọ́gbọ̀n nígbà mo mú mi mo ti ní ní mo mọ díẹ̀ wọ́n sì kàn mí àlùbáríkàsì mo wá dé mẹ́ríkàsì èyí tí bàbá yìí kó àfa mi lágbàjì lèmi tún lọ mú mbẹ́ níbẹ̀ ni násírù Sollati òun náà tún mú mbẹ́ sàrùmí tó dúró yìí òun náà tún lọ mú lágbàjì àjọ pàdé àwọn méjèèjì àtúntò wọn lọ pàdé mẹríkàsì bí wọn bá ń pè mí láàbà wọn gbogbo ọmọ kí wọn ṣe ádámù lájọ jẹ bàbá mu jù lọ tẹmọ àlọ yíwọ lọjọ ń pè àfa mi ní àfa mi ọrẹ mi bàbá ló so èmi pẹlú wọn pọ nígbà mo so yín pẹlú àtòní lọ òun náà ni wíwá tí mo wá gbẹyìn tí n fi rí àwọn baba amakọlọ ní kọjọ ọlọjọ tó tó yẹwò tó wá gbẹyìn tó o fi rí àwọn baba amakọlọ fi ní kọjọ yá. bẹ́ẹ̀ bá wo àbá mi náà bó bá dìde ntọ́kú egun ó dìde tí n bá lọ́mọ bàbá àgbà gidò mà ní mí ní rírí àtọ̀rọ̀ ọlọ́run wá jẹ́ ká tí mò ó kun fún wa. bàbá mi náà fi bẹ́ẹ̀ ni wọ́n dìde torí ọlọ́run torí ìdájọ́ bẹ́ẹ̀ àbàhámà ẹ lọ fẹ́ mi tí mo dúró yìí náà tún ní àbá wa náà nípa náà bàbá mo kẹ́ dẹ́mọ̀ àgbà lóun fẹ́ kó dìde mi ò sọ wí àbá wa wí bẹ́ẹ̀. ẹ lọ wọ́n lọ ẹ wọ́n wọ́n pa wọn ẹ wọ́n tẹ̀mí náà ayọ̀ ní lókè báyìí túbọ̀ mo ní ó sì jara wọn wọ́n ní táyà àti kẹ́hìndé ẹnìkan kù jẹnìkan ẹnìkan lára jẹnìkan lọ àwọn mẹ́ni ó lára jùlọ àwọn lọ́sẹ̀ mi tó ń bọ́ nígbà àwọn fún àwọn oníwọ̀n jòkó. bọ́dọ̀ ń tí ń ṣe ló ṣe yìí kéwù mi ò ní pọ̀ púpọ̀ kéwù mi ò ní pọ̀ púpọ̀ Firdau ni ó pọ̀ bàbá mukaddama àgbà mo fi ọ̀rọ̀ kan sí mi lọ́dọ̀ mo á bẹ̀rẹ̀ sí wáná sí fún ọlọ́run á ní gẹ̀ẹ́tì ẹ̀láàrọ̀ inú mi tún ọdún ti wí níjòkó lẹ́yìn ọlọ́run á bọ ẹlòmíín mọ̀ ẹ̀sìn ó kó mẹ́ ẹ̀ ní onímọ̀dé amátẹ́sìn kò ní onímọ̀ onẹ́sìn ìwà yìí wá ń kọ́ kò sí súnmọ́ abágbogbo ẹ̀rọ náà ń gbàgbọ́ fún bàbá wa ní mo wá rí dẹ́sí ìwúkọ bọ́yìn lárú zígítà bọ́yìn dẹ́rù zígítà kàní kàtà máa mú dàtà bàtà dísítà bá ẹ̀ka
مقاسم الأرزاق فإذا رزقت خليقة ما حملجة فقد اصطفاك مقاسم الأرزاق الناس غنى الناس هذا يلبه وإذا رزقت خليقة محمودة وكنت لهوني لونه وكنت لهوني نميمة وكنت لهوني جلالة بعد كن ذا في سجل واني في واري محمودة وإذا رزقت خليقة محمودة وإذا رزقت خليقة محمودة wọ́n pẹ̀lú mímọ̀ rẹ̀ ó náà ní ìwà tí yàn máa ń yìn láàrin èèyàn pé lágbájá dá ẹni ọlọ́run ẹni rẹ̀ ni gbogbo ẹnikẹ́ni ló kú mára pàkàdé sí tọ́fà ọ̀gá mọ̀ká sí mọ̀lá àrùzáàkì pàkàdé sọ̀fà kàmúkárì mọ̀ká sí mọ̀lá àrùzáàkì pàkàdé sọ̀fà kàmúká sí mọ̀lá àrùzáàkì owó ta fún ọyọ́ máa bẹ lọ́tọ̀ èyí tá wọ́n fi ṣàdé fún ọ tí ń jẹ́ ìwà ara ẹni pàkàtí sọ́tọ̀fà kìí mo gbá pàkàtí sọ́fà kẹ́ mo kọ́ sí mú láàrúzá kí pàkàtí sọ́fà kẹ́ mo kọ́ sí mú láàrúzá kí ọba tí máa pín orin fún ni tí pín ọlá tí pín máa tí pín owó tí pọ́lá tí pàṣẹ ó ti pín ọ ní nǹkan ńlá والناس هذا عزو غير منباد فالناس هذا عزو مال ودا علم ودا كما كرم الأخلاق أولا يدري أولي بسير سير الله عندما عزو مال أولا كم بي فتا كفو لغو كما لغو بنتنا بلو ميوتو مدي bọ́bá ná mílíọ̀ kan bílíọ̀dì ẹni kí a bá wa ní ilé olóyìn ọmọ àwọn olè ìgbẹ́dọ̀ ọmọ ti rú wọn ibi tí ibi àwọn ọmọ àfáàfáàfá sàláàtì lọ́nà àìmáyé ní àbábá ní olóyìn ọlọ́mọ àwọn olè àbá tún ẹlẹ́gbẹ́bá mú ẹ̀ka ẹ̀jọ̀kọ́lẹ́ yà gà tẹ̀mí ní ẹ̀jọ̀kọ́lẹ́ yà gà tẹ̀mí ní ibi tí a bá wa bàbá wa bá sọ ẹjọ kó ní ìwé ẹlọ́kọ̀ ẹ̀ ń dá wà sí lónù ibi tí a bá wa sàrú mi ti gba mímọ̀ nílé olóyin àwọn àṣẹ́kù bọ̀ àwọn ọmọ wọn náà nù abáṣàlá tí wà lọ mú lọ́nà lọ́nà bàbá abá sàrú mi tọ̀ bọ́ọ̀lù òbí jẹ́ abáàbá mi a kì í sí ìjọkọ́ lẹ̀. ìpín díẹ̀ lọ́wọ́ àdúgbò máa ló ń kó máa na bùn bẹ́ẹ̀ ọyọ ṣàká gbogbo nàìjíríà máa yìí pé ó kò ṣúrú eléyìí nínú káyọ ṣàká àdúgbò máa ló ń ọ àlóhùn fẹ́ lọ fún pírẹsidẹ́ǹtì ṣé adáwọlé lọ jókòó ìpín rẹ ni kò máa náwó bó sì máa há ṣàká kí mọ́tò ìdìbò bá pàṣẹ gbogbo ẹni ọba ti kú níbi kí ẹ tọ́ba bọ́ sí pétà fún lọ́tẹ̀ ìlú. bọ́lá tó á ta àtúntò máa lò wà dá ilé mọ́ wà dá kàmá kárí mọ́ lẹ́ àkàlà bí. àbá tó bá kú òní lẹ́yìn pé ọlọ́run ṣe làbá tó bá tún lóun fẹ́ máa nẹjú wo kóun náà fẹ́ dolówó ọbẹ̀ tẹ̀yìn. wà dá ilé mọ́. ṣé gbogbo ẹ máa pè ọ sí láyìn àwọn àbá bẹ̀rẹ̀ ọbọ sí. wà dá ilé mọ́. Ìmí ṣé báwọn aláṣẹ bá ń sọ̀rọ̀ òun náà bẹ́ẹ̀ máa bẹ́ẹ̀ nu wọn lọ dúró níbi ìtàkùn ọ. wọ́n dá kàmá kárí mọ́ ilẹ̀ àkàlà ní. kọ́ni bẹ́ẹ̀ bàbá aṣẹ́ adam bàbá aṣẹ́ adam ọlábíọ́lá máa ń lọ fún pírẹsidẹ́ǹtì àyànlélẹ́yìn ìpín rẹ ni kọ́ ọmọ yọ ṣàkàyìn fíhùn lẹ́yìn
na baba si adamu peida ona na ti be ni owo so wo ma goro iwa yi o nka kiri o ngba lo we akoni bi yin dede re la ilaha illallah o si wole ara go o akuko debe abi medebe